sir. Orúkọ tèmi ni Wòlí Arọ́lé the prophet. Ọ̀rọ̀ jáde àṣẹ́tẹ̀lé. 3D ni mo fi ríran sí. 3D, 3D. Mi ò lo níkẹ́dà ìmọ̀, wọ́n ní máa lo glass. Mo fi rí ìṣòro ayé ẹ̀gbọ́n mi. Dáfídì jó ìjókò nínú Bíbélì. Ijó tí Dáfídì jó yẹn sà. Irú dance style wo ni? Dance step olójo. Tí wọ́n bá lè sọ irú dance yẹn, mo má dìyẹ ìbọ̀nù ilé Adìyẹ Ayọ̀ ni. Mo ń bọ̀ Wòlí Àròlé live. Mo ti ń sí Adìyẹ fún 14 years. Adìyẹ Ìṣẹ́gun. Oh God, oh God, oh God, oh God, oh God, oh God. Bẹ́ẹ̀ni.